ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lóòórọ̀ yóò ṣẹ lọ́jọ́ alẹ́. ọ̀rọ̀ àgbà mi tòní lórí aládàánìkànjẹ ni. alájẹkú ni aládàánìkànjẹ, yóò jẹ títí tí ó fi kú, yóò sì dájẹ láì ní fúnyàn jẹ. bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ kì í ṣọmọlúàbí. aládàánìkànjẹ náà ni wọ̀bìàwọ̀bìlíkì tí ò mọ̀ wípé àrùn ọpọlọ ń da òun láàmú, torí wèrè kì í fẹ́ kán bóun pín tàbí lò nínú ẹrù àsàmọ̀sì tó ń dì káàkiri. yóò dáyà dé ẹrù, gbogbo ẹ̀ ni ó sì máa rù kiri ayé. bẹ́ẹ̀ àwọn ẹrù yìí ò wúlò fún o, yóò padà sọ gbogbo rẹ̀ kalẹ̀ náà ni, tàbí kó sọnù díẹ̀díẹ̀, torí kò sẹ́ni tí yóò ran wèrè lẹ́rù, bẹ́ẹ̀ sì ni yóò máa sàkún ni. tó Ọlọ́run mọ́ yà wá ní wèrè o, kò tẹ́rù lẹ́rù wèrè fi pọ̀. gbogbo ẹni bí ayé aládàánìkànjẹ, gbogbo nǹkan tó bá wà láyé ni wọ́n fẹ́ ní. bí wọ́n bá wà nípò, wọ́n fẹ́ gba ti mẹ̀kúnnù mọ́ tiwọn. bí wọ́n bá jọ̀gá, wọ́n fẹ́ gba tọmọṣẹ́ mọ́ tiwọn. wọ̀bìà aládàánìkànjẹ, ẹ̀tọ́ àwọn ọmọọṣẹ́ wọn kò lè tẹ̀ wọ́n lọ́wọ́. bí wọ́n bá wà nípò òṣèlú, ní tó yẹ kó jẹ́ taráàlú, àpò wọn nìkan náà ni wọ́n máa kó sí. wèrè kì í rántí ẹni tó lẹ́rù tàbí ibi tó ti rí ẹrù kó sàdìmọ́yà títí tí kò máa rù ká tí ẹrù ó fi gbẹ̀mí ẹ̀ ni. ìwọ ọ̀rẹ́ mi, ṣó rántí bọ́lọ̀ ń ṣe sọ ẹ́ dé ìyà àtàtà? o ò rántí mọ́? ó ti gbàgbé ìpìlẹ̀ bó o ṣe rí àánú gbà tọmọnìkejì rẹ wá di ọ̀lẹ lójú rẹ báyìí. bẹ́ẹ̀ ni ọ̀mọ́ ṣe tó o, àánú lórí gbà. wọ̀bìà aládàánìkànjẹ, ó dẹ̀bìtì àyálé nǹkan tí o ò mú wáyé, tí kò sì ní padà bẹ́ẹ̀ lọ sájùlé ọ̀run. o lè ní yóò pẹ́ kó yá, tàbí ká ní yóò yá kó pẹ́, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ohun tá a bá jẹ á padà sú dànù ni o. ohun tí ò bá wa wáyé á padà fílẹ̀ nínú ayé ni o. àtọlá àtipò, bó ti wulẹ̀ kẹ́mi ó gùn tó, aládàánìkànjẹ yóò padà fayé lẹ̀ ni. gbogbo nǹkan tí ó tọ́ sílùú tó yẹ káràlú ó máa jàǹfààní ẹ̀, ẹ ti fi sọ́ di wọ̀bìà, ẹ ti sọ́ di wọ̀bìlíkì, ẹ ti pín mọ́ra yín lọ́wọ́. ẹ jayé mẹ̀kúnnù, ẹ jẹ mọ́ tiyín. gbogbo ọba, ìjòyè, alágbára, olóṣèlú, gbogbo olórí gbogbo, ẹ wá sọlé ayé, ẹ wá sọ di àwa àlọ. ẹ ń jálé onílé, ẹ fi ń bo tiyín mọ́lẹ̀ nítorí àdánìkànjẹ. ẹ ń yẹ àkàbà lẹ́sẹ̀ ẹni tí ò ní. ẹni tó fẹ́ gòkè ti yàkàbà mọ́ lẹ́sẹ̀, ẹ̀yin sì gòkè tán, ẹ fẹ́ sọ̀kalẹ̀ mọ́. bẹ́ẹ̀ bá ń hùwà àdánìkànjẹ sáwọn èèyàn tó wà ńsàlẹ̀, ṣé wọn ò ní padà yẹ àkàbà mẹ́yìn náà lẹ́sẹ̀? kẹ̀rànkẹ́ ẹ ṣe jẹ́jẹ́, ẹ ń jayé bí ẹni jẹ̀sù tí ò ní tán. ìmọ̀tara ẹni nìkan àmọ̀mọ́ kó bá ní, torí àwọn tí yóò bu omi fún wa láti fi san ojú lọ́jọ́ tí ìdọ̀tí bá kó sí wa lójú, àmọ̀ ti fi wọ́n lẹ̀, a ò fún wọn lómi. ẹ̀yin alágbára tẹ́ ẹ kọ́lé tán, tẹ́ ẹ tó mọ odi yíká kọjá odidi ìlú nítorí wọ̀bìà àti àdánìkànjẹ, tẹ́ ẹ rántí ọ̀la. ẹ̀yin olóṣèlú, ẹ rántí àwọn tó ti lọ ṣáájú. ìgbà wo lẹ ní fipò lẹ̀? ọ́fíìsì ní rẹ́yìn akọ̀wé. ìtẹ́ ẹ bá ṣe lónìí lórí àdánìkànjẹ, ọ̀rọ̀ tani lọ́la. gọbọi lowó tí ń wọlé sí yín lápò, aráàlú ò rí jẹ, bẹ́ẹ̀ ni wọn ò rí mu. bẹ́ẹ̀ ni àwọn afẹ̀míṣòfò ń fi wọ́n ṣòfò tá a sì rí ojútùú sí. bẹ́ẹ̀ èèyàn bá kúrò nínú ìṣòro, ẹni tó jù ni lọ ní fani kúrò nínú ìṣòro. ṣùgbọ́n torí àdánìkànjẹ àwọn èèyàn kan, wọn ò ráàyè láti fa aráàlú kúrò nínú ìṣòro. la ọwọ́ sí aláìní, gbàgbé àdánìkànjẹ, gbé ayé tí ẹlòmíì ò jẹ àǹfààní nínú ẹ̀. yan ọwọ́ lílà láàyò ju ọwọ́ tó dí lọ. live your life for others,
bó o bá lówó, tó o lọ́lá, tó o nípò, kò sẹ́ni tí ó jẹ àǹfààní rẹ tàbí tó o fà sókè. Èèyàn mélòó ló ti fún lóúnjẹ? Òtún bá ń tẹ́ lásán ni gbogbo ohun tó o ní o. Aládàánìkànjẹ, wọ̀bìà-wọ̀nbílíkì, ò jẹ́ ó kárí. Àjẹkú laládàánìkànjẹ o, kì í jẹ́ kí ẹ̀mí èèyàn ó gùn. Àgbà tó dájẹ̀kọ yóò dákú ewé rẹ̀ dá àtàn. Ọ̀rọ̀ àgbà tòní nù.